àwọn ọmọ wa olórí wa pẹ̀lú rẹ́kọ̀dù tí wọ́n ṣe tí wọ́n lọ́ọ̀ṣì lọ́jọ́ tòní wọ́n bá ní kémi náà ká lọ pé ká máa olómú mi débì iṣẹ́ máa ń mú mi káàkiri inú torí mo ti dàgbà. Flexible failure. Ẹ jẹ́ bá mi fún ọmọ ẹ̀ ní àtẹ̀wọ́, ọmọ Nàìjíríà ni o, ọmọ Lagos State ni o, Bájúláyé Fétíà gangan lórúkọ rẹ̀, Bájúláyé Fétíà. Táwa bá lọ sílùú òyìnbó, gbogbo àwọn ìlú tá a ti lọ lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, tí a bá rí àwọn tí, óyá ẹ bá mi sùn òwú nínú ìfọyín báyìí. Bọ̀dì fàyà lórí, ẹ bá sọ́jú pọ̀, looking me right. Ẹ bá wọ ọmọ yìí o. Ẹyin bẹ́ẹ̀ ni kọ̀ ẹ bá tó sójú kan. Olórí ẹnu fún ọmọ ẹ lówó. Ẹyin ọmọ yìí sí pẹ̀lú owó. Ẹyin kámẹ́rà mẹ́ ẹ má dúró sójú kan. Ẹ dúró ẹ má dúró sójú kan ẹjọ́ àwọn bálẹ̀ wọn ọmọ òríran. Ẹjọ́ àwọn kámẹ́rà mẹ́ ẹ má dúró sójú kan àwọn kábíyèsí àwọn bálẹ̀ wọn làwọn òrí tí ọmọ yìí ń ṣe dáadáa ẹjọ́. Ẹ wọ àwọn olóṣèlú ń lọ bí ètò. Ẹ jẹ́ ká dìde ká yẹ ọmọ yìí sí dáadáa. Ẹ jẹ́ ayé ẹ sí dáadáa. Lẹ́rọ ṣàtúnṣe à ọmọ yìí ló rọra ẹ̀ ní sùúrù bó ṣe wà yìí Lagos State University ló wà láṣù. Ẹ jẹ́ ká yé ọmọ yìí sí dáadáa. Tá a bá wà ń lo òyìnbó, tá a bá rí àwọn tó bá ṣe orúkọ báyàwó òyìnbó, a máa ń rò pé kò bọ́ sínú omi. A máa ń rò pé òkò ni wọ́n ń lò ní. Àṣẹ Ọlọ́run lè fún wa nílẹ̀ bàbá ẹ lórí ẹ̀ Nàìjíríà. Ọmọ ètò ní o, Bájúláyé lórúkọ bàbá ẹ̀. Fétíà Bájúláyé lórúkọ ẹ̀. Flexible Fétíà lórúkọ tí wọ́n pè é. Ẹ bá wa yí ọmọ yìí sí dáadáa. Flexible Fétíà rè é. Ọ̀nà òdòdó rájú ẹ ṣe. Báyọ̀ rẹ̀ sí ẹ̀mẹ̀. Bẹ́ ẹ bá ṣe ń bá wa yí ẹ sí ẹlòmọ́jọ tó padà káwọn ẹlòmíì lè ráàyè. Flexible Fétíà join worship náà join bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ìdè wá náwó ẹ pàtẹ́wọ́ pọ̀ mọ yìí kú iṣẹ́ ní mo rí oníṣẹ́ wú. Nígbà tí ọmọ yẹn máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀, màmá lọ́kọ́kọ́ fẹ́ pè, akọni,
Flexibility display, and that is what I come here to do. Ti mo fun ni wipe ko si nkan teyan le se fun Olorun na ju pe ka fi ope fun mo ronu jile mo ri ko se nkan ope pupo pupo laye ni I'm gonna be one like you. You want me, yeah. It's your time, I'll do it.
Oh, my God.